Oríkì Ọ̀fà. Ìbà fún olùdá tó dálé ayé o, àjíṣọpẹ́ mo dé mo ṣe bá ṣẹ̀dá ọ̀nà ọ̀run. Ìbà ọ̀nà já ìbà ọ̀nà so, ìbà ọ̀nà ṣe wọ̀rọ̀kọ̀ wọ̀jà, ìbà ọ̀nà tí mo tọ́ délẹ̀ ìyá àjíṣọpẹ́ mo dé ẹ̀jẹ̀ rí wí. Torí ọ̀sán kan ò ní pàdé òru, òkò ò ní pàdé ọ̀sà, àjíṣọpẹ́ mo dé lóní ọmọ ológbòjò ẹ̀jẹ̀ ń rí tèmi sọ. Ó ti yá o, bẹ́ẹ̀ bá wò ó pé bó o lo ya, ìlú Ọ̀fà ni nílùú Mọ́remí, ìyẹ̀rú ni wọ́n kíran bàbá wọn, ìyẹ̀rú ọlọ́fà mọ́jọ, ó ní ẹ fi ìyẹ̀rú kí mi, ẹ fi ìyẹ̀rú bẹ̀ mí, ó ní bínú bá ń bí mi ẹ fi ìyẹ̀rú kí mi, bínú bá ń bí mi ẹ fi ìyẹ̀rú bẹ̀ mí ara mi, ìyẹ̀rú ni wọ́n kíran wọn, ọlọ́fà mọ́jọ, ọlálọ́mí, olóòláre, ọmọ abisu jókòó lóko, ọmọ ìjàpẹ̀ kí abẹ òwúlà, ìjà ọ̀rẹ́ mi, ẹ mọ́ tí ìlà mi, ẹni ọba là mí níjà ìjà sì di tolúwa rẹ, nílé oníyẹ̀rú ọmọ àríjà sọ̀rọ̀, àwọn lọmọ pínre, ẹ máa gbọ́ àwọn lọmọ búure, àwọn lọmọ láàre, kó máa dọ́gba ìkan ò gbọ́dọ̀ jù kan nílé ọlọ́fà mọ́jọ, torí bí kan bá jù kan nílé ọlọ́fà mọ́jọ, oògùn ọba ní kó wọn lóró, àwọn lọmọ ìjà tó sojú ebe láàlá, ìjà tó sojú poro nínú oko, ìjà wọn bá sojú olóko ń bá làwọn, ìjà wọn sojú mi gbàgede nílé bàbá mi, àgbà ni wọn ìdá, mo kúrò lọ́mọdé tá a gbé kọrùn roko, àwọn bàbá wọn ní pínre búure láàre kó wọn dọ́gba, oníyẹ̀rú ni wọ́n ń kíran wọn ọmọ agbẹ́gidá àgàgà, àjíṣọpẹ́ lèmi jẹ́ sógbé ọmọ ológbòjò.